Dadi e ka se mu date fun ajojun odun yen. Ojo ina lo nda wa duro jare. Iya yi gan mi ni invite pastor Ojo yen. Ana di kilo de? Iwa su e ti ma npejo ati pe iyawo e gan kin kin. Iyawo e, dadi se toast iyawo won ni. Kilo ni mo be toast e kini yen ni. Dadi iyawo won ni nkan o. Idi ana lo ndi strat Ojo. Iba ti riba mi wule kin woju oke mo ma wo nti. Ah, dadi e de le won ni nkan. Ah, bawo ni. Ah, ori e pe o get. Get it, what my change? Ah, we should go. Nice one. Mo ti no mo ti lo ba ni mo se no dale ma fun mi mo ti ran kan dale kilera.